Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí a rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù kẹsàn-án. A dúpẹ́ ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Ọlọ́run aláàánú jùlọ, ẹ̀yin ọ̀gá ògo jùlọ. A gbàdúrà pé síwájú sí ẹ túbọ̀ máa fira yín hàn gẹ́gẹ́ bí ọ̀gá ògo nínú ayé wa, nínú ilé wa àti nínú ohun tí à ń là kọjá. Ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́ni kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Ìní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kọkàndínlógún oṣù kẹsàn-án. Ìní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kọkàndínlógún oṣù kẹsàn-án. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé ọ̀gá ògo jùlọ apá kẹrin. Ọ̀gá ògo jùlọ apá kẹrin. A ó mú àkọ́sórí wa nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkeje ẹsẹ̀ ọgbọ̀n. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkeje ẹsẹ̀ ọgbọ̀n. Tí ó kà báyìí pé nítorí náà Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé èmi wí nítòótọ́ pé ilé rẹ àti ilé bàbá rẹ yóò máa rìn níwájú mi títí, ṣùgbọ́n nísinsìnyí Olúwa wípé kí a má rí. Àwọn tí ó bá bu ọlá fún mi ni èmi yóò bu ọlá fún, àti àwọn tí kò bá sì kà mí sí ni èmi yóò sì ṣe aláìkàsí. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé àìsáyà orí ìkejìdínlógójì ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹjọ. Ìwé àìsáyà orí ìkejìdínlógójì ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹjọ, tí ó kà báyìí pé ní ọjọ́ wọn ni Èsíkáyà ṣàìsàn dé ojú ikú. Wòlíì àìsáyà ọmọ Ámósì sì wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún un pé báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí ìwọ yóò kú, ó kì yóò sì yè. Nígbà náà ni Èsíkáyà yí ojú rẹ̀ sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa, ó sì wí pé nísinsìnyí Olúwa, mo bẹ̀ ọ́, rántí bí mo ti wà níwájú rẹ ní òtítọ́ àti pẹ̀lú àyà pípé, àti bí mo ṣe èyí tí ó dára ní ojú rẹ. Èsíkáyà sì sọkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ àìsáyà wá wípé lọ wí fún Èsíkáyà pé báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ̀ wí, mo ti gbọ́ àdúrà rẹ̀, mo sì ti rí omijé rẹ̀. Kíyèsí, èmi yóò fi ọdún mẹ́rìndínlógún kún ọdún rẹ̀, èmi ò sì gbà ọ́ àti ìlú rẹ̀ lọ́wọ́ àwọn Asiria. Èmi ò sì dáàbò bo ìlú yìí. Ẹ̀yin yóò sì jẹ́ àmì fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run wá pé Olúwa yóò ṣe nǹkan yìí tí ó sọ. Kíyèsí, èmi yóò tún mú ìwọ̀n òjìji tí ó ti sọ̀kalẹ̀ lọ lára agogo òòrùn, á sì padà ní ìwọ̀n mẹ́wàá. Bẹ́ẹ̀ ni oòrùn padà ní ìwọ̀n mẹ́wàá nínú ìwọ̀n tí ó ti sọ̀kalẹ̀. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye tí wọ́n ní fún wa lẹ́ni ọjọ́ ìṣẹ́gun. Lẹ́ni mo fẹ́ ṣe àfihàn rẹ̀ sí ìdàkejì ọ̀gá ògo jùlọ. Ó ti mọ̀ tẹ́lẹ̀ láti àwọn ìjíròrò wa ìṣáájú pé ó lè fagilé ẹnikẹ́ni, ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ pé ó tún lè fagilé ara rẹ̀ pẹ̀lú? Nínú ìwé àìsáyà orí ìkejìdínlógójì ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹjọ, ọ̀gá ògo jùlọ rán wòlíì rẹ̀ lọ sí ọ̀dọ̀ Èsíkáyà láti sọ fún un pé kò ní pẹ́ kú. Èsíkáyà gbàdúrà sí Ọlọ́run láti fún un ní àkókò díẹ̀ sí ní ayé. Ọ̀gá ògo jùlọ sì wí fún un, ó sì tún fún un ní ọdún mẹ́rìndínlógún sí. Wòlíì náà lè máa wòye pé ṣùgbọ́n Olúwa láí ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. Ìwé orin Dáfídì orí ìkọkàndínlọ́gọ́fà ẹsẹ̀ ìkọkàndínláàádọ́rùn. Ọlọ́run sì lè fèsì pé èmi ni mo sọ, èmi náà ni mo sì dá a padà. Ìyẹn ni Ọlọ́run tó ń fagilé ara rẹ̀ láti dáhùn àdúrà ènìyàn. Ó tún lè fagilé ara rẹ̀ láti fi ìyà jẹ ènìyàn. Nígbà tí o bá ka ìwé Sámúẹ́lì kìíní orí ìkeje ẹsẹ̀ ogún, ìwọ yóò rí i tó fagilé ara rẹ̀ láti fi ìyà jẹ Élì. Ibí yìí ni ó yẹ kí o kíyèsí dáradára, kí o kíyèsára. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkẹsàn ẹsẹ̀ ìkarùndínlógún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún, ó yan Sọ́ọ̀lù, ẹni tí ó kéré jùlọ nínú ẹ̀yà kékeré jùlọ nínú Ísírẹ́lì, láti jẹ ọba. Ẹ̀wẹ̀, Sọ́ọ̀lù gbéraga, Ọlọ́run sì pinnu láti kọ̀ ọ́. Lẹ́yìn ọ̀rẹyìn Olúwa rán ẹ̀mí búburú sí i láti máa yọ ọ́ lẹ́nu. Lẹ́yìn náà ó sì rí i pé àwọn ọmọ rẹ̀ ó kú ní ọjọ́ kan náà. Mo mọ̀ dájú pé bí Sọ́ọ̀lù bá mọ̀ pé òun yóò parí báyẹn, kò ní ṣe àìgbọràn sí Ọlọ́run rárá o. Ọ̀gá ògo jùlọ lè jẹ́ ọ̀rẹ́ rẹ gidi láti ní, ṣùgbọ́n ó bá wà ní ìhà rẹ. Bí ó bá wà ní ìhà rẹ, ó lè fagilé ẹnikẹ́ni tàbí ohunkóhun tó bá lòdì sí ọ. Ṣùgbọ́n ó jẹ́ ọ̀tá, ó léwu gan ni o. Bí ó bá jẹ́ ọ̀rẹ́ rẹ rí tí ó wá ti di ọ̀tá rẹ báyìí, ó gbé nìyẹn o. Ìdí nìyí tí mo fi fẹ́ ra ọwọ́ ẹ̀bẹ̀ sí ọ lẹ́ẹ̀kan sí láti yọ̀ǹda ayé rẹ fún
ọ̀gá ògo jùlọ kì í ṣe ẹni tí o lè fi ṣeré rárá o, kì í ṣe ẹni tí ó lè yàn jẹ tàbí kí o tàn jẹ o. Ó mọ ohun gbogbo o. Ó mọ àwọn tó ń díbọ́n pé wọ́n jẹ́ ọmọ tirẹ̀ ṣùgbọ́n tí wọ́n ń ṣe ìfẹ́ èṣù. Kí o tó yí ọkàn rẹ̀ padà, mo bẹ̀ ọ́ kí o jọ̀wọ́ ayé rẹ fún un, kí o sì jẹ́ kí ó jẹ́ ọ̀rẹ́ rẹ títí ayé. Bí o bá wí pé òun ni olúwa rẹ, sìn ín pẹ̀lú ìyọ̀ǹda pátápátá, sìn ín pẹ̀lú ọkàn rẹ àti ní òtítọ́, sìn ín ní ẹ̀mí àti òtítọ́. Àyọrísí rẹ̀ yóò dára o. Ẹ̀wẹ̀, bí o bá rò pé o lè fi ṣeré, yóò fi hàn ọ́ pé iná ajónirun ni òun o. Kókó ọ̀rọ̀, bí o bá gbọ́n, o kò ní fẹ́ rí ìyà kejì ọ̀gá ògo jùlọ. Ìwọ yóò gbé ní mímọ́. Bọ́kọ̀ bá lọ sókun bó lọ sọ́sà o. A padà sí èbúté ibi tí a fi àdàgbà ètò ọ̀run kíkà sí ti ẹni sí nìyẹn. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin ó dàbọ̀.